Mi ò nílò láti kí yín, ẹ ti mọ ẹni tó ń sọ̀rọ̀. Ẹ̀mí ni àwọn òòṣà. Ẹni bá jẹ́ máa bo òòṣà tó máa lo òòṣà nílé, ó gbọ́dọ̀ wà nínú ẹ̀mí. Ó kàn ṣe ni ní kàyéfì, ó bà nínú jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn olórìṣà wọn sínú ẹ̀mí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń kójọ gan tó ń pè lórìṣà kì í ṣòòṣà. Òòṣà tẹ́ ẹ bá ti débẹ̀, tẹ́ ẹ bá ti rólúgbohùn lẹ́gbẹ̀ẹ́ òòṣà, ó yẹ kẹ́ ti fura pé gbàràgùdù ni. Gbàràgùdù ni. Ṣàngó ò nílò olúgbohùn kó tó fọhùn. Ọbàtálá ò nílò olúgbohùn kó tó ṣàṣẹ. Ilé olórìṣà tẹ́ ẹ bá ti dé, tẹ́ ẹ bá ti rólúgbohùn, ẹ ti mọ̀ pé gbàràgùdù ni. Kì í jẹ́ ìṣẹ́jọ́ yín, ẹjọ́ àwọn afọ́jú tẹ́ ẹ tẹ̀lé ni. Ẹ̀wọ̀n Arájé ńlá, ọmọ Ọbàtálá, èmi dé, táì dé. Mò ń sọ àwọn ọ̀tọ̀, mo ń ṣe àwọn èèyàn lójú, mo ń sọ̀rọ̀ ìmọ̀ àti ìtúsílẹ̀. Ẹ wá ń ṣe ìlara. Mi ò rí ti ń rò, mi ò rí ti ń rò. Torí pé kí ni ibi tí wọ́n so ẹjọ́ yín sí, tí wọ́n ta kókó sí, tí bàtà bá bẹ̀rẹ̀ sí ní ta yín, mi ò tí ì rí baba ńlá pé ẹni tó máa bòrò sí. Òòṣà tó máa bòrò sí kò tí ì sí. Kò jẹ́ bó ṣe jẹ́. Wọ́n wò pé báwo ló Ajé ńlá ṣe ń ṣe. Gbogbo òòṣà ló ní representative, aṣejú. Gbogbo òòṣà pátápátá ló ní aṣojú. Kò sí òòṣà tó láṣojú. Olúkálùkù lè wà níbi tí wọ́n wà tó rọra ń forí pamọ́ ni. Mo rántí ìgbà tí mo fẹ́ ṣe òrìṣà àjàsorò. Mo kúkú sùn ní bí mo ṣe máa ń sùn. Oorun ayọ̀ náà sì ni. Oorun ìríran, àlá ìríran. Mo sùn, mo rí òòṣà ńlá. Ó gbé òòṣà yẹn fún mi. Ó ní àjàsorò rèé, máa gbé lọ ìkànnì ayé. Ẹ gbọ́, nígbà mo jí, báwo ni ti ṣe? Mo gbéra, gbogbo ìlú Ẹ̀gbá yìí ni mo tú. Nígbà yẹn, mo wá àwọn agbẹ́gilére. Ẹ kú dẹ̀ mọ̀ pé ọmọ get inside la wá, àwọn ò mọ ibi kankan. Mo bá pe ọ̀rẹ́ mi kan nílùú Òṣogbo. Mo ní à, mo gbọ́ pé owó máa ń tẹ èrè. Jẹ́ ń wo àwọn èrè tó ní. Ẹ wò ó, bí mo ṣe máa ń sọ, ẹ̀mí làwọn òòṣà. Ẹni bá máa bo òòṣà, tó bá máa lo òòṣà, ó gbọ́dọ̀ wà nínú ẹ̀mí. Bí mo ṣe wà yìí, tí Ọbàtálá bá ń sọ̀rọ̀ màá gbọ́. Tí Ṣàngó Olúkòso bá ń sọ̀rọ̀ màá gbọ́. Torí pé kí ni èmi wà nínú ẹ̀mí. Àwọn òòṣà mi náà, ẹ̀mí jẹ̀sì ni wọ́n. Ẹ lè pe kí ni lókùúta lásán o. Ẹ lè pè lókùúta lásán. Ṣùgbọ́n nígbà tá a bá parí iṣẹ́, tá a parí ètùtù, tá a gbé gbogbo ẹbọ tó yẹ ká gbé, òkúta yìí ó ti dòòṣà nìyẹn. Ó ti dòòṣà nìyẹn. Ẹni bá rí fín, àyàyà, àyàyà, àyàyà. Onítọ̀hún á tẹ̀bà láyé, á lọ gbọbẹ̀ lọ́run ni o. Àwa kì í pariwo, àwa kì í rojọ́. Gẹ́gẹ́ bí mo ti sọ, nígbà mo gbá àjàsorò dé láti ìkànnì ọ̀run wá sí ìkànnì ayé, mo wá agbẹ́gilére lọ. Mo rèrè, mo ṣe ètùtù tó yẹ kí n ṣe. Mo gbé ẹbọ tó yẹ kí n gbé. Mo activate ẹ̀. Ló di òòṣà àjàsorò. Gẹ́gẹ́ bí mo ti sọ nígbà kan, mo ní kò sí òòṣà téèyàn ò lè jí dìde. Tó o bá ti mọ àṣírí tó ń bẹ nínú ẹ̀, tọ́mọ baba ńlá kú bàbá yóò fi wọ̀nyí. Àwa mọ̀. Ṣùgbọ́n ohun tó ń ka yín lára nìyẹn. Ẹ ti wá títí. Àwọn òòṣà ara yín. Ẹ ti lọ léèdì káàkiri. Ẹ mọ ibi tá a wà. Ó ń bẹ lára yín. Adìyẹ tó ṣu tí ò tọ̀, ara ẹ̀ ló wà. Orúkọ mi ò yí padà. Èmi l'Ajé ńlá, ọmọ Ọbàtálá.